ẹni bá pè má ráyè ṣe tèmi láyé ẹbọra ayé ó bọ́ láṣọ, ẹ̀mú ayé ó mu, èdè ayé ó dì í, porogodo ayé yóò lù fún ijó, ẹni wa kòtò sílẹ̀ fún mi yóò jì sí, ẹni já ọgbà tútù lejò ó bùsán, ẹni tí ń lagi ní òwúléwu, ẹni tí ń lọ ọlọ ní ọlọ́yìílù. Gbogbo ẹni tó bá ṣe àmì sí fídíò mi yìí, ayé ò ní sá ọ lọ́gbẹ́, wọn ò ní sá ọmọ rẹ lọ́gbẹ́. Gbogbo ẹni tó bá láìkì fídíò yìí, bíbí bá ń lọ níwájú ò ní bá, bí bá ń bọ̀ lẹ́yìn kò ní bá ọ. Gbogbo ẹni tó bá ṣíà fídíò yìí, ebi àárọ̀ tọ̀sán àti talẹ́ kò ní pa ọ́. Ò ní di atọrọjẹ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àmín.